glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se gbogbo aye beje soga anga ewo le fun anga ewo le fun ọdún 2001 mo súre fún ìwọ àyànfẹ́ láti òní àní ìṣẹ́jú yìí tó ń gbọ́ ohun mi mo kéde sáyé rẹ pé kí ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ ibi gíga kan ń bẹ tá a kọ mọ́ tó ní láti dé gbogbo agbára tí ń di ọlọ́wọ́ tí ò fẹ́ ó débẹ̀ agbára yẹn kò gbiná lóṣù yìí o mo fi ẹsẹ̀ rẹ lé àkàsọ̀ ńlá àkàsọ̀ ńlá àkàsọ̀ ògo tó ti ń wá tó rí láti jọ yìí a kì í fojú rí they are spiritual márùn-ún mi kànó mà bí ìwọ bá gbàgbọ́ nínú oṣù yìí gangan lórúkọ jésù a fi ẹsẹ̀ rẹ lé àkàsọ̀ ògo lórúkọ jésù wọnú ògo lọ kó lọ ṣe bí ọba jésù olúwa wa orúkọ mi ni apostle doctor smo mustapha jp baba ṣe bí ọba láti ìjọ seed of Christ Golden Church land of reality sebi oba bus stop gbaremu ìdí òbí airport area ní ìlú ìbàdàn. Ilé ṣàlẹ̀ rí kan o, ilé ṣàfọ̀ Christ 2021, Okun Air Crusade, Apostle Doctor, SM Okun Staffa, Baba Sebi Oba wọ̀lú ilé ṣàwá. Ó ti yá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankankanka máa ṣẹlẹ̀ nínú ìsọjí alágbára láyé ilé ṣàfọ̀ Christ 2021. Ìrànlọ́wọ́ látún kẹwàá kò rí ẹ̀. Ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday. Bẹ́ẹ̀ fàyè ní ti wọ Sátidé mẹ́ẹ̀ẹ́ jọdún yìí. Báago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rin. Nígbàgede ọwọ́ òbòkun tilẹ̀ ìjẹsà. Eréjà square roundabout ilé ṣá. Bàbá ṣe bí ọba. Apostle Dr. Simon Mustapha JP ń bọ̀. Pẹ̀lú àwọn gbajúgbajà ìrìnsẹ̀ Ọlọ́run àlàyé tí wọ́n jọba wà ń bẹ̀. Láti ṣiṣẹ́ wòlíì gbàdúrà fún oníkojúkò tó bá wá. Tí ẹ náà ní sọ̀rọ̀ ṣe o. Olúwa ti ṣetán láti gbé olùrànlọ́wọ́ ńlá dìde fún ẹ báyìí. Testimony rẹ dájú tó balẹ̀ wá o. Wọ́n máa celebrate ẹ lọ́dún ìgbà bẹ́ẹ̀. Torí pé Jésù lolúwa. Ẹni tó kún fún ìyanu tí gbogbo agbára ti pàbẹ ní ọwọ́ rẹ̀ ló rán mi sí ọ wípé gbogbo agbára ti ń bá ènìyàn wọ inú oṣù tuntun tí ẹ jẹ́ kéèyàn ṣe àṣeyọrí mo pàlàṣẹ ní orúkọ rẹ̀ tó fi rán mi níṣẹ́ pé gbogbo agbára yẹn kò gbiná lóṣù yìí o oṣù karùn-ún yìí wà á ṣàṣeyọrí tó máa dára fún ọ Jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá inú àwọn àlá tó wà ń bí ìránṣẹ́ kẹni wọn láàlá ìwọ̀n láwọn rí pé àwọn wà nínú ilé àwọn àwọn wà lọ ọ̀kan nínú tọ́lẹ̀ tó wà nílé àwọn tí ó súnmọ́ ẹnu ọ̀nà wọn wọn ni bẹ́ẹ̀ ni àwọn abẹ́rẹ́ sí ń lo tọ́lẹ̀ sí lọ àmọ́ láti abẹ́ tiles wọn wá rí pé àwọn ẹja owó bẹ̀rẹ̀ sí ń jáde láti inú tiles yẹn ẹ̀rù wá bà wọ́n ó sì tají kúrò ní ojú àlá rẹ̀ òun tí àlá yìí sọ fún ọ ni pé
bi ti won ni to wa pe won lo ko ile na lo ma yan olorun logo ile asiki ile ola ile ibukun ni ile na yo je fun iwo ile yan dara popo won so fun o pe igbega nbe fun o ninu ile na o dara popo ekeji olorun lala olorun wa ri pe create o didi eyi kan be ni owo o amo loju ala re o wa ye owo kan ti o de gbe baf o de ro lu e si lati konu eyin tin be ni owo re bo se konu awon kan jabo won de fo nigba to ma kai awon to fo nu create eyin na o je merin sugbon o gbadua o ni padanu ko oloruko jesu lo iru eni to ba ti je gba wele ni ko ba olorun soro gbogbo to ba fe kin padanu owo to ba lo fe gbare mi danu ko lo ko segun e lo sui wa si ati yo loruko jesu ele mo le ni won lala loju ala e lo ri pe oun ni ediye meji loju ala ikan yi eyin ameni ye ko dara loju ese keji na yi eyin iyen se dara o de tobi ni oju ala re ah alaye so fun o pe ala anu meji nbe fun o olore meji nbe fun o ikan o le pe o sugbon ekeji yo pe o ala e lo so be mo gbadura bi oluwa tin be ti emi re wa ne waju oluwa ti emi duro mo so fun o pe gbogbo agba to ba fe di olore re lowo olorun a bawi gbogbo eyan sami seleyi ni oruko oluwa to daye ati orun awon ilere ati majemu ayo olorun ni fun o ni osu yi o ma wa si imuse yes oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olorun olorun iyanu alagbara ti o yi pada mo kede ni oruko re pe ki alaafia ko joba laye amen alaafia ma joba ni bi se amen o ma joba nu beyawo re amen alaafia ma joba nu aye re amen gbogbo to ba fi osu idawole loruko jesu o si asiyori amen ogun oni ja o amen be da ye oni mu o amen wa leke sa amen jesu oluwa wa amen ah osu majemu ibi mi lawo loni bayi ati wo osu na ti o je osu karun ti odun ojo ibi na ni May 27 so ni on the 27 ni ojo ibi na lo ja si ojo yen la plan to le pa ma wa Jerusalem sugbon ri lo ni teniyan sise ni ti olorun oba olorun ti ri pe awon kan be ti gbagbo won ti ran bo ojo ibi na pe osu yi osu majemu awon ogboro mu je awon gboro loyun ne so olorun de boju wole lati se bi o ti wu o ku sowo re lati ma prepare re gbogbo to ba se lowo lowo bayi tete make sure pe on wa ona lati se lati reschedule awon schedule e tori pe ojo yen o gboro wa ni Ibadan tabi lufu ape mo ma salaye ba se ma rin ajo yen ona meji tati se program yen niyan loruko Jesu oro re adayo amen wa gbo ilere Olorun fun osu toto yi mo wa na wo Jeremiah chapter 29 verse 11 Olorun ni majemu fun osu yi fun o mo ma awon kan to lo aba mi so be ni ota ati awon eni bi lori e won ma mu ofo patapata tori pe Olorun yo ja fun o yo de ran lowo yo de ran anu si aye re Jeremiah chapter 29 and verse 11 Chloe nitori emi mo ero ti mo ro si yin e Olorun fi yi o pe o mo ero ti o ro si o yes ni Oluwa wi ta lo so be Oluwa wi pe o mo ero to ni si o omo re yen Olorun mo ero to ni si iwo gaga o mo ti e o mo ti yawo re o mo ti oko re o mo plan to ni lori ise to n se lati joyi to ni ko lo si waju Olorun ti ni plan to dara fun osu ye yes ani ero alaafia ani ero alaafia ki se fun ibi rara lati fun yin ni igbala ikeyin lati fun o ni igbala ikeyin ati ireti to daju bẹ́ẹ̀ni osù yìí o àṣeyọrí rẹ̀ dájú bẹ́ẹ̀ni osù karùn-ún yìí o wàá ṣe àṣeyọrí fọkàn ẹ balẹ̀ gbàgbọ́ máa tẹ̀lé ìtọ́ni máa tẹ̀lé ìtọ́ni máa tẹ̀lé ìtọ́ni testimony rẹ̀ ó dájú lórúkọ jésù mi ò mọ ẹni tó mọ ń dí ọ lọ́wọ́ tí wọ́n fẹ́ kí lè rí ó sẹ èmi mọ̀ kankan èyí tó dájú lórúkọ olúwa
ti o da aye ati orun mo fi da o loju pe ani osu yi o loruko Jesu aseyori re daju wa se aseyori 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 wa ri pe majemu kan be ni inu osu yi papa ni ayajo oni ni fi gbadura fun mo mo pe Olorun ti da wa dua o de ma da Olorun loruko Jesu amen da fun eyi te ki mi pe happy birthday advance mo se adupe loruko Jesu o dara fun loruko Jesu amen e ri anugba amen e ri anugba amen e ba mi wo iwe Ezra chapter 7 verse 8 and 9 e ka jade ke lowi o si wa ti Jerusalem ni o shikarun o su wo ni o shikarun o wa si Jerusalem ni o su karun be ni ara idi ta fi ni plan ati wa ni Jerusalem ni o su karun niye yes wa gbo kini kan Jerusalem ti wa ni bi lati ma se be ni Jerusalem kekere si do kra Jerusalem kekere si do kra nibi teme Olorun gbe da bila Jerusalem Salem Salem nibi tolo ti fi network han me nigba ti a si wa lori ile ti a lease ati sanwo kankan nigba na lori half plot ni awa ngba na amumiri network nla ye o to bi oluwa so pe abe network ni ka gbe pepe ohun si ile ta ti ra nigba na ni mo ti mo pe Olorun se kini o ti ra ile na titi di mo tin soro yi ati wa ni abe pepe na nibi to Olorun fi network si o ni awon majemu ati oro to so nigba na wi pe ohun se ni Jerusalem ti awon eyan ma wa lati ma ri igbala won ati isegun won ibe na la ma lo ni odun yi fun Jerusalem ti wa be ni bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa ti emi duro oro re adayo amen yes ni eyi ni odun keje oba eyi ni odun keje oba nitori pe lati ojo kini osu kini lati ojo kini osu kini January 1 ni yes ni o tere si goke lati Babylon wa lo ti ngbiyanju ati goke to ti sogu to ti sogu to ti sogu yes ati ni ojo ikini osu karun sugbon nigba ti wa de ojo ikini osu karun yi o de Jerusalem o de jire o ma de ile ayo re loruko Jesu wa de ile ogo re wa de ile ola re wa de ile asiki re wa de be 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 loruko mo ni wa de be stepping stone ni osu yi je o gboro fi gun akaba ogo akaba ola lo fi gun ni oruko Jesu ti Nazareti agbo eyin te mura Jerusalem e ma gbagbe pe inu osu keje ti a fe lo oni calling month mi osu keje akoko yen ni mo gbo ipe ti mo gbo won Oluwa ma lo si ilu kan ti a npe ni Ibadan mo ti kede tele opolopo yen ni won ti mandate yen mo ti so many times lori program ma je bu ipeje ni mo fe lo lori gbogbo awon ti a jo nlo e ma mura ma je mu ta fi pe mi daju tori pe bo mo to ba mi soro to se ileri to de mu ileri se e gba mi loruko Oluwa to da aye ati orun ma je mu ogo ti benu se se loruko Jesu o ma lana fun o ogboro leri ogboro leri ogboro leri ogboro leri wa wo we saya kin ka se le Isaiah chapter 43 verse 19 hello kafumi kilo wi yesi aha emi o se otutu kan emi o se otutu kan Oluwa lo so be kiesi emi o se otutu kan yes nisisi yin ni yo wa dade ani lo ni gaga mo se soro yi iwo ni ko gbagbo o tutu o ma sele laye e so le ko ni so tutu laye mi Jesu so tutu laye mi Jesu so tutu laye mi Jesu pako sile satani re laye mi ba bi iwo ba gbagbo mo kede si aye re o tutu ti ebi ma ri ti ara ma ri ti ore ma ri ti wa boyo ti inu yawo re adun
ti inu oko re adun si o loruko Jesu lo suye o ma sele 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 wa de se bi oba Jesu oluwa wa amen engineer ja gbo ire ka wonu adua ilo ja si ewe oruko ya ti bi te tun pe John Sulaiman ti for me sir John Sulaiman lati Eko lati ilu Eko kini to lo wa se fun mi sir nko to lo wa se fun mi sir mo lo si ile se gift card ni January okay so pe awon to mo lo shin ta de che se ma ni mo wa lo sibe no lati ko te sibe mo se gbo gbo ta mi ti ati se okay ati mo te se kan won de so pe ki ma lo pa o ma pe ni ti January ki koja February mo koja mo pe ma de mo ko lo tun le mo de wa mo to wa se ka kire ka kire ka kire ma je wa ri se bi ko so bo se wa gi gba ti mo gbo lowo lo le bi ti mo se wa gi last week yen ti ko lo won se wole ni yen le ti ma bo so won wa lo ba won mo ni awon eni jo pe o gba mi so gba ti mo wa di de won wa so pe a my manager kan wa so pe nkan to se mu e tele ni pe won ni o mo ka la mo se mu e o Ah, gbogbo tabi ta se gba o pass gbe re gbogbo mi o le ko de kala mo se mu e one o no so so won ni ko won pa o form fun mi pe won wa fill form yen pe ti ma a ti garanto meji mo ti lo fill form yen won se o ta ma ti wa wo awon garanto meji yen ta find out won bi a to so ni aduro nbe na se se ma wa gbe mi se bere ni to mo se wa mo wa ko gbogbo form yen lo pada fun mo ti fill dem re ti ko lo pada fun won Hallelujah. Mo gbadura loruko Oluwa. Eni to la ona fun o loruko Jesu yo mu o se asiyori loruko Jesu. Amen. Gbogbo en ba ngboro e to ba ti gbagbo ona la fun loruko Jesu. Amen. Jesu Oluwa wa. Amen. Ilo ja si ewe. Ewe. Oruko yin ati bi te tin pe. Ah oruko mi ni Kalde Abiodun lati ilu Eko. Kini to Oluwa se fun yin? Ah Olorun se yanu aye mi. That be do meji sayin lati ko proposal ko si government ilu Eko. Ah the voice koko. Fun ya lenu Olorun ni about a week ago. Loko de de pe wa pe ka wa se presentation. Odun meji lo ti gbagbe document yi mo de bene nikan so pe awa la sele pe wo oga kan ni ka won lo gbo document wa ibi to record awon document ti won ti re down lati bi odun meji seyin odun meji lo won wa bi bo sa se pe wa ni o ta se presentation so I'm going to work for any final approval bye wonderful mo gbadura loruko Jesu Olorun to bere ise rere yo si asepe loruko Jesu Olorun ti da yin lohun gbogbo en ba ngboro iri to ba ti gbagbo orun aya won lenu Jesu Oluwa wa iwo le riko mami sare wa gba igba lare o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to ni anfani lati wo mi ninu ojo kini loruko Jesu ogo re ma ti olowo loruko Jesu o ma rogolo eni ojo kini ninu osu karun osu majemu o baba woli prophet Moses Mustafa osu majemu won ni loruko Jesu o ma leri losu yi amen won ti o wo omo latojo to ti pe loruko Jesu orun ma yonda omo fun amen won ti o wa kokoro le kokoro moto o ya gba ti e amen ninu ojo kini ninu osu yi o ya gba ti e amen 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 ile ku ayo to ti kan latojo to ti pe loruko Jesu orun sile fun amen o ma ranu ba amen o Jesu Kristo Oluwa wa amen Mama sarebe
ìran lọwọ inú osù sí awọ yìí ọlọrun fẹ ran àwọn kan lọwọ o fẹ gbé ayé àwọn kan dìde o pariwo olúwo ran mi lọwọ gbé ayé èmi dìde sọdọ àdúrà orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹmí mímọ ayé ayé o ran mi lọwọ ọlọrin ran lọwọ ran mi lọwọ mo ran ran mi lọwọ ran mi lọwọ ran isẹ mi lọwọ ayé mi lọwọ ran mi lọwọ ọlọrin ran lọwọ gbogbo èèyàn gbàdúrà ẹ pariwo olúwa ṣé ohun tuntun wa yọ ohun ògo láyé mi nínú oṣù karùn ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bẹ́ẹ̀ ni mo ọ̀rọ̀ ayé olúwa ṣe oṣù káyé mi, ojú oṣù káyé ọdẹ mi, ṣojú oṣù káyé mi oṣù kọ́ olúwa, ayé oṣù káyé mi, ojú oṣù káyé mi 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 oṣù káyé mi, ojú pariwo ẹgbàdúrà ẹ sọ fún ẹlẹ́dà olúwa fi ó sì pa ẹ̀gàn mi rẹ pátápátá ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mi mọ̀ àwọn ọmọ rẹ fi ó sì pa ẹ̀gàn mi rẹ fi ó sì pa ẹ̀gàn mi rẹ fi ó sì pa ẹ̀gàn mi rẹ ó wà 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 pa ẹ̀gàn mi rẹ gbàdúrà. Jésù olúwa wa ẹ̀jẹ̀ orí yín mú ẹ pariwo kóòsù yìí tó parí ẹ kí mi kú orí rẹ̀ yẹn yàn ó yà dùà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mọ̀ orúkọ Jésù ẹ̀yẹ ẹ̀ kí mi kú orí rẹ̀ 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 gbàdúrà. Jésù olúwa wa ọlọ́run tó dé ẹ̀kọ́ lọ sí òní padà ó máa dá ẹ̀kọ́ náà rẹ padà ẹ̀kọ́ náà rẹ láti ọjọ́ tó ti pẹ́ lórúkọ Jésù ó yà máa gbà padà ó ti ayé jágbà lójú ọrùn lọ́wọ́ rẹ lórúkọ Jésù ó yà gbà tiẹ̀ lórúkọ Jésù ó yà gbà padà ó yà gbà padà ayọ̀ ni wọ́n gbà lọ́wọ́ rẹ ní mi ìfẹ́ mọ̀ lórúkọ Jésù ó yà gbà padà ọkọ ni wọ́n jágbà lọ́wọ́ rẹ lórúkọ Jésù ó yà gbà padà aya ni wọ́n jágbà lọ́wọ́ rẹ lórúkọ Jésù ó yà gbà padà ọmọ ni wọ́n jágbà ní lórúkọ Jésù ó yà gbà padà iṣẹ́ ni wọ́n jágbà ní lórúkọ Jésù ó yà gbà padà ó máa rí bẹ́ẹ̀ sáré pariwo olúwo mo ti wọnú oṣù tuntun yìí olúwo jẹ́ kí n náà ló gbé sọ́dọ̀ dùn. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí ni mo ayé ayé mo ti wọnú oṣù tuntun yìí olọ́jẹ́ náà ló gbá ayé ayé jẹ́ náà ló gbá orí ọkọ̀ mi lórí ọkọ̀ mi lórí ìṣẹ̀ mi olọ́jẹ́ mi gbà jẹ́ mi gbà olọ́jẹ́ kí n mi gbà olọ́jẹ́ mi gbà olọ́jẹ́ mi gbà olọ́jẹ́ mi gbà ní orúkọ Jésù Kristo olúwa wá kọ́kọ́rọ́ ayọ̀ tí ọ̀tá ti gbà látọjọ́ tó ti pẹ́ ó yà gbà lórúkọ Jésù ó yà gbà padà lórúkọ Jésù ó yà gbà padà tí o bá lè sàmì méje tó lágbára lórúkọ Jésù kọ́kọ́rọ́ ayọ̀ rẹ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Àmì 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 lórúkọ Jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi gidi ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ ìwọ ṣálá lágbára ò tó borí òun tó dẹ fògùn fagbára rẹ hàn lórí mi kí n lè ṣe bí ọba. Agbára tí mo nílò tí máa fi. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára ìwọ ní kò sàmì bí tó wà àdúrà rẹ máa gbà o ti bẹ́ẹ̀ wárí yanu o ti bẹ́ẹ̀ wárí gbà mo ní wárí gbà mo ní wárí gbà mo ní wárí gbà ìyanu rẹ dájú o yẹ gbà tiẹ wà mú ẹ̀rí wá àṣẹmu bẹ́ẹ̀ Jésù olúwa wá. Tọ́jú àpẹẹrẹ ìgbàgbọ́ ẹ sọ́wọ́ tọ́jú ẹ sọ́wọ́ tá a bá ti parí program báyìí rí pé o gẹ́ẹ̀tì èso kan sọ ọmọ ẹ pé òní ni one èso yẹn ló fi gbàdúrà tó o bá ní bíbélì kọ̀ọ̀kan sa wà lé lórí kọ́ wá fi gbàdúrà jẹ́ kí iṣẹ́ mi kó léso kí ayé mi kó léso kí gbéyàwó mi kó léso ó fi gbàdúrà bẹ́ẹ̀ àárọ̀ yìí dẹ̀ máa ní agbára torí pé ìpàdé Bethsaida ó wà ní àárọ̀ yìí ibikíbi tó o bá wà má gbàgbé pé oṣù májẹ̀mú ni o má fi ṣeré já pàdé láàárọ̀ yìí káàjọ gbàdúrà àdúrà ló ń gbà agbára ò kì í gbà ìran àwọn tó bá gbàgbọ́ tó bá gba wòlíì ní wòlíì wọ́n á jèrè wòlíì ìwọ tó bá wà lórí facebook darapọ̀ mọ́ wa bàbá ṣe bí ọba prayers link ó máa le gan látago mẹ́sàn-án láti máa join mọ́
Facebook ati e ba wo ni decoder ninu ile e darapo mo wa loruko Jesu wa ri anugba amen o ma dara fun o wa se bi oba amen ogo ra jade onlaye ni first Sunday of the month o wa bo so ojo anointing gbogbo branches wa pata ni anointing o ti ma waye o ma ni agbara iwo ni ko mura ko gbadura adura ni ngba agbara o ki gba ni headquarters o ma wa nbe ni yemetu o ma wa nbe ni apete o ma wa nbe ni apata o ma wa nbe ni soka o ma wa nbe oluloyo o ma wa nbe olodo o ma wa nbe erunmu o ma wa nbe ni ilu eko o nbe nbe o wa lufu ape o wa labule egba o wa ninu isanlu e ja jo gbadura adura lo ngba agbara o ki gba anointing ti o sui o ti te gbo awon alufa lowo o la ma lo be gege o ma wa ni abeokuta ati eleworan ati fajo egbo mi bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro gbogbo agba ti ba yo lenu loruko jesus o ma di asan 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 eni ti wa ni abaodo e lo pade ni wonderland loruko jesus oro re adayo o ma se bi oba ile sa ma murale ojo karun osu karun ojo wednesday ni pade yan ma bere o de ma ni agbara abuja ma murale woni nbo loruko oluwa to daye ati orun aye ra fun amen oh my god mo aye ra fun amen eyi ti eyin uniform men on last sunday ni a ma ni ori ofe kajo ta ororo sori papo eyi te ba wa leko eje le jo se leko eyi te wa mbana eja jo pade mo ma da ororo sori gbogbo won pata pata beni tori pe abo gbodo daju wa te ori re lati fi gba abo fun osu toton o wa gbara olorun loruko jesu o ma ara abo sori e ogo ni ja o oko re o ba sile iyawo wa fori gba ororo fun oko re adura lo ngba agbara o ki gba laaro yi to ba nbo mu eso re dani o lo fi gbadura ni one on the one e gbo mi dada ko ni dada fun eniyan sugbon mo mo kene kan gbe oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro oro re ma gbo amen ma dara fun o ona ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message sori le 080 820 8888 loruko jesu wa ri anugba amen oro re o dayo amen tolorun ba fi si olokan lati se oko fun ise ranse yi abi o ti san re majemu re ni oni on the one o dara lati san re majemu yen o se pataki enikan so pe ilolo re majemu na 1000 lo ti bere awon kun lagbara lati se ju be lo e se be bolorun ba se fun yin ni agbara be ni bi eni so seed ni opolopo eniyan ni won ti ni eri iwo na gbodo ni eri rere o n bere pe mo lo ma se si iwo mu bare ko kosile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesu oro re ma dayo amen wa ri mu loruko Jesu amen olo ma ri mu amen olo ma ri mu amen olo ma ri mu amen ti ti se tele ti ti furugbin ati ti se lowo loruko Jesu mo gbadura ise re adide aye re adide amen o wa sokale wa amen o wa ran olowo o to fe se ti o sagbara anu adide fun ona de ma la fun amen o ma dara fun amen gbadura eni olojo ebi oni ati ti se wodi na ni fashu mo gbadura fun aye yin ma fo o mo la yin ya fo o ti be happy birthday and happy wedding anniversary loruko Jesu anu wa nyiri amen e wo de se bi oba amen o re o jade amen o to ba lo bi apere igbagbo hey oni on the one gabuli anaza mo ya ororo ye sinima to ma fi anu ti ara re fun su tutun agbara lo wa laye ni mo fi ya mi ye sinima ati gbogbo to lo bi apere igbagbo agbara lo ati ase ti be na je Jesu o ya ko ya ti mimo ko wonu e lo amen oh my god mo ni ko wonu e lo amen mo ni ko wonu e lo o ma si agbara o ma se tu sile wa ri iyanu o si ma pe o o daju gbogbo eyan rere ajo olorun a pa yin mo e ni fi ona pe gbo e ni fi gbo pe ona aboru ko daju gbogbo e te se business o si ma pe yin ni
se ya dide ori se wo mo ri se eyi te gba contract lo su yi ise nla o ba boss olowo o so re ti ra lowo lati okere ntosi o ba te olowo lo su wa ni testimony wa ni testimony wa ni testimony o ma ran olowo o gbe te won ju ra fo mo e te won yi oruko yi o ya lo lojo o si ma pe o olodun da olowo aye ra ko fo ise ra leso aye ra leso wa ni testimony mo mo ra leso ko ko re o jade o ti ri be ile yi pada yesu oluwa wa amen fi igbagbo wi pe emi gaga le ri ko ile sha le ri ko ile sha for Christ 2021 open air crusade apostle.com sm open staff baba se bi oba wolu ile sha wa otia ise adu se yanu kankan kan ma sele eru isoje alagbara lai ile sha for Christ 2021 If I am, you know what I do, Kewana Korea. Oh, my better, Lodjo Wednesday. May 5, it was Saturday, May 8, or Nui. Bago Merino, Lodjo Merari. And back in your Wambo Kutile Gesha. And read the square and about Ilesha. Papa Sebioba. Apostle the best Simon Mustafa Jebimbo. And now we're back to better and show no one. I get to one of our men. But this is a one in that rough on you for you go to Bawa. Send on his own show. But what is it? Nothing good. One night in the fue by. Testimony re da ju to ba le wa o wa ma celebrate e lodun igbabe sori pe Jesu loluwa